Before we proceed in the word of God, there is something I want to tell the children of God. It is becoming more pronounced in the celestial church of Christ, and it shouldn't be so. During the time of the sermon, the word of God, side talk, that we have too many side talks. Many times these side talks distract those that are next to you from hearing the word of God. Even those that are far away, many times your side talks disturb and distract people. Let us calm down so that we can be diligent to listen. So that the word of God can be profitable to our souls. I will give us an example. It is not hearsay. It is something that I witnessed by myself in the presence of the living God. That the person that it happened to then, I still send the person the text message this past week. That we are in the mercy land, we are observing a vigil. The shepherd gave the instruction that nobody should talk to anyone, whether beside you on the left or the right. But just for you to hearken diligently. This person, before God that is our witness, as he was talking to the persons beside him or her, but you saw Lori Okeiri, I said upon this mountain before, ẹnu ẹ bó ṣe rí ni that the person's jaws were displaced, one moved the upper jaw to the left and the lower jaw to the right. Hallelujah. Everybody started to shout. The shepherd did not even move. He didn't answer anybody. He said it is very, very important for us to hearken unto warnings. That the shepherd left the person for a period of time before he prayed for him. And the jaws restored to their position. It means that there is power in the church. If we can be diligent to hearken, to hearken unto the words of God. I thank God for the power of the Holy Spirit. I thank God for the power working upon this mountain and speaks to us from time to time. From the first week, that the Holy Spirit gave us some revelation that we are meant to follow, so that our lifestyle and our worship is not in vain. Because what we've been talking about since the beginning of the month is vain worship. That what God told us at the beginning of the year is that the storm is over. In our life, evil storms will come to an end. Otu somwagbe is done. Hallelujah. Hallelujah. Iketa ti Olorun wa fi fun Oluso lati so fun agbe ka bere ninu January year 2020 ni wipe esin asan. That the third thing that the Holy Spirit gave to the shepherd is to emphasize on vain worship. If we look at these three things, if the storm of a person's life is over, or you want the storm of your life to be over, hallelujah. Hallelujah. The third warning is for us to be obedient. Then the Holy Spirit said that we should use all these things to emphasize on vain worship. If the storm of your life wants to come to an end, if you are not hearkening unto the instructions of God, that service will be in vain. God will not allow our service to be in vain. Our Father and the Lord always say something upon this mountain. We pay odoti. Ki ohun to nsi Olorun ni igba gbogbo ko wa de ijoba orun ko wa je awon pelu lesbian
abẹ nto padiyan lojojumo na ma wa ni category kan na. Hallelujah. Our father always says that they are far be from God. It's an abomination, despite all his efforts and his worship before God, for him to end in hellfire with lesbians and those that are murderers. Hallelujah. Hallelujah. Eyi lo mu mi ranti nigba ti a ba wo ijo abi awon eyan sese wo ijo. It made me remember when people newly joined the fold. Ti ri igbesi aye won to tese dide kia kia. That you see that their lives are transformed very speedily. Ama wo pe o sese wo ijo ni. That people now start to wonder that this person just joined the fold. Nigba to de ti won show me yasimo fun o. When you came and they placed sanctified water before you. Ni waju church. Before the entrance of the church. Ti won kori fun wa. And they render the songs. Ah, kilo rin na. Jesu lo pe o tantan ma bo ele se wa. Jesu yo fa dura fun o ele se wa. Lo ni lo ye ko fokan re fun ele se wa. Lo ni lo ye ko fokan re fun ele se wa. Eru re wiwo po mo ma bo ele se wa. Jesu yo so eru na kale ele. Hallelujah. Hallelujah. That is the induction song that is usually sung to newcomers, that Jesus Christ is calling you, you sinner, come. That no matter the burden and the baggages you carry, Jesus will easily bring them off you. Opo ni wa o ti se o. Many of us in the fold have not done so. Eje ka se kankan. Let us do it speedily. Hallelujah. Hallelujah. Awon ranse ngba ti won ba kori fun won gogo ti won ba di ku won se ni won se. Now those people, when they rendered the song, whatever they were instructed to do, they followed happily. Won tele aso Olorun. They will follow the ordinances of God. Won tele ohun ti aso ajuba so. They follow the voice of the leadership. Won ko ni ikuni sinu enikeni. They don't have grudges or malice with anybody. Won wa si esi lakoko ti kan ye kan wa si esi. They come to worship at the appropriate times. A o si ri wipe eni ti o wo ojo boya won ti fi se yeye nu ebi e. That you see that those that enter the fold, maybe they are a laughing stock among relatives. A ri pe Olorun si gbe iranlowo dide fun. And you see that God will raise helpers and assistants for such person. Awon to mani ta tu kan mo ri o ti Olorun se fun. That those that know the person outwardly but they don't know what God has been doing within the church. Won ma so pe ah iwo na je lo sisele tori ologo. Hallelujah. Hallelujah. Through that, people will be encouraged to want to join the fold. Hallelujah. Hallelujah. Ogun Olorun yo han lara wa. The glory of God will manifest in our lives. Mo ri akorin kan ba mi korin. I beg the choristers to please render this song. Mo ma daju pe Tibasi Jesu lo ti tan. Mo ma daju pe Tibasi Jesu lo do do. Mo ma daju pe Tibasi Jesu na ye bi. Mo ma daju pe emi yo ri ye bi be. Mo ma daju pe Tibasi Jesu lo ti tan. Omo daju pe ti basi Jesu do do do. Omo daju pe ti basi Jesu laye mi. Omo daju pe emi yo ri ye bi be. Ni oruko Jesu esu wa ni Jesu asan. In the name of Jesus. Ibi a ba fi gbogbo okan ati ara wa si Olorun wa. If we worship God with all our body, our spirit and our soul. Gbogbo ti o ye ki a se ti a si se. Everything that we are meant to do, we do at the appropriate time. Ta ni fe ni keji wa. And we love our neighbor. Boya o ni fe ni keji sugbon o ma binu. Whether you love your neighbor but you are full of anger. Boya o ni fe o ma binu sugbon o ma se ote. That maybe you love your neighbor, you don't get upset, but you are full of conspiracy. Abi won ni oro enu lati fi ba ti eniyan je. Or you are the person, the busybody that likes to slander people. Hallelujah. Hallelujah. O sese ki esin re ko ja si asan. It is possible for your service and your worship to still be in vain. Esin mi ati re ko ni ja si asan. Once again, our service and worship will not be in vain. Ni ni Olorun fi fi oro ranse si wa ninu odun yi. That is why God sent that word in this particular year. Pe bi iwo ba gboran. That if you are obedient. Hallelujah. Hallelujah. Emi to je ki eyan gboran ki Oluwa ko gbe won wa. That the spirit of obedience, let it be out in the name of Jesus. E je ka lo sinu iwe mimo. Let us go into the scripture. James 4. James. Iwe Jacob.
Ese kejo pere ni. Ese kejo. James 4 verse 7. Draw near to God. Esumo Olorun. Esumo Olorun. Owo si sumo yin. Oluwa yo sumo bi e ba sumo Olorun toko toko. If you draw near to God with all your heart. Ati o gbogbo to ni lati fi sumo Olorun. And with everything that you have to get close to God. Do ba sumo Olorun toko ni fe di keji re. That if you get close to God and you love your neighbor. O se se ki esi ojo e ko jase asan. And you don't love your neighbor, it is possible for your service to be in vain. A o ni si Olorun ninu aye ka wa de orun ki Oluwa so ko ko ma wa ri. Now we should not worship God in this world and get to the gate of heaven and God will say he never knew us. E te swaju ma. E wo owo yin mo. E je ka wo owo wa mo. Eyin elese. Gbogbo wa ni elese. E je ka wo owo wa mo ko duro ni ohun ti a mo pe ko dara. Let us cleanse our hands, we are all sinners, from everything that we know is not good. E se si omo ni keji. Sin against your neighbor. Ese si omo si baba ti ya. That sin between children and parents. O to ti fowo ara re fa ninu ese ni bi ije ati imu. That what you have caused in terms of sin at your workplace. Abi igbesi aye re papa. Or even your character and your attitude. Ninu ile Olorun papa. Even in the household of God. Eyi le je ki ese eniyan ko jase asan. Can make and defile your worship. Se ti ka pari mo. Esi si okan yin ni momo ni bibo. Eje ka si okan wa paya si Olorun. Let us open our hearts unto God. Lai ni iye meji ninu. Without any doubt. Hallelujah. Hallelujah. A man calling on pe Jesu emi yo si o. Jesu emi yo si o. Ni bi mi mo yi la ri jo la re. Emi yo si o. Titi dopin emi yo mukurele. We always sing the song in Celestial Church that Jesus, I worship you, I miss all everything, I worship you and I'll take blessings home. Hallelujah. Hallelujah. If you ba call inu orin pe emi yo si o. If you sing it in the song that I will worship you. Nje Olorun na o ti e mo. Does that same God, does he know you? If you back gbese wa sinu ile Oluwa to wa church lati sin Olorun. If you step your feet in the sanctuary of God to come and worship God. Boya o ni ohun ti Olorun fe se fun olojo yen. Maybe there are things that God wants to do for you that particular day. Sugbon enikan se si fi ese te mole. But somebody mistakenly offended you, upset you. O fi jo ojo yen ni Olorun fe gbere ayo fun. And that day was the day that God exactly wanted to bring your blessings. O si faraya. And you were blown out in anger. Hallelujah. Hallelujah. Ko si adura to le gba lojo yen. There is no prayer that you render that day. Asan ni. It is all in vain. Oluwa je ka si lasan. God do not allow us worship in vain. Mo ni Oluwa je ka si lasan. God do not allow us worship in vain. E je ka lo sinu we Samuel 4 Samuel 12. Let's go into the book of 1 Samuel 12. Nitori ni akoko ta fun asun ni pe. Because we have the time, allotted time, and we don't want to take our time. 1 Samuel 12 21 and 24. E ma se yi pada nitori yo ja si itele ohun asan leyin eyi ti ki yo se ere be ni ki yo si gbanila nitori asan ni won. Hallelujah. Hallelujah. E ba mi tu kadada ma. E ma se yi pada nitori yo ja si itele ohun asan leyin. Bi o ba yi pada ohun ti o yi pada si asan lo je. Do not turn back, because if you turn back, whatever you turn to is going to end up in vain. Ko le mu ere kan fun o ni joba orun. Cannot bring any profit towards the kingdom of heaven. Ko si le mu ere fun o ni aye yi papa. And it cannot give you any profit even in this world. Olorun oba nikan lo le fun e ni ere. It is only God that can give you profit. Ma je ki okan re ko yi pada kuro ni ona Olorun. Don't let your heart backslide from the ways of God. Gba Olorun gbo. Believe in God. Si tele ase re. And follow all his instructions. E te swaju ma. Eyi ki yo ni ere be ni ki yo si gbanila nitori asan ni won. Hallelujah. 24 ṣugbọn ẹbẹru Oluwa. E je ki ẹbẹru Olorun. Ki e si fi gbogbo ọkan yin si ni akoko ati igba bi a ba wonu. E je ka bẹru Olorun. Let us fear him whenever we come to his presence. Olorun ti o le so eyan di oku lojiji. You say to le bile re. That can make a person dead suddenly and is unquestionable. Hallelujah. Hallelujah. Olorun
That God can destroy the whole creation suddenly. Unquestionable he is. Hallelujah. Hallelujah. Let us fear the same God. If we men, mortal men, do not fear God, how will we fear God that we do not see? Hallelujah. Hallelujah. Ni ojo Friday Olusu Agutan so oro kan gbogbo alamoro na bu pe bi eniyan ba wa laye yi ti koni olubawi I ti o le paya lati beru re ki se o beru re sugbon o fun ni owo lati so wi pe ah madam o tu be bi fe gbon mai ma se run kan be mo. Hallelujah. The shepherd was saying on Friday that if there is somebody here that you do not see anybody whom you can honor. Yes. Itale ni perure bi o ko ba sele. That you can honor the person even if something is happening. Hallelujah. Hallelujah. Olo onto o ye ko ye ara re o. That such person should search him or herself. Ṣugbọn to ba ko le be ri enikan to le fi owo fun. That if there's nobody you can give regard or honor. How do you now give honor to God, your creator? Anything you could the person that you do not see. Hallelujah. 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 That God will give us the obedient ears and heart in Jesus' name. Hallelujah. Nje ati e ru awon nkan ti Olorun se fun abi ti e je wi pe asun aji lasan. That do we continue to consider the things that God has done even when we sleep and we wake up? Si awon iwa e ti ko le je ki esun wa ko ja si asan. That all the things that we do that might make our worship to be vain. Ni oruko Jesus wa ja si asan. I pray again that our worship will not be in vain. And then cast our sin away, John 4:23-24. But the hour cometh, and now is, when the true worshipper shall worship the Father in spirit and in truth. Hallelujah. Hallelujah. Eka li Yoruba for me. Ṣugbọn wakati n bọ. O ti de tani sisi yi. Hallelujah. Ti olufi toto. Yo ma si baba le emi ati le otito. Ni o si baba nu emi ati otito. Ori iru won ni baba n wa ki o ma si ohun. Inu iru won ni baba n wa ki o si ohun. Bi Oluwa o ko ba fe ki a si ohun. If God doesn't want us to worship him. Ko ni fi owo agbara ku awon Israeli jade kuro lowo Pharaoh. He will not use his hand of power to deliver the Israelites from the hand of Pharaoh. O ko won jade lati wa sin. He brought them out to come and worship him. Bi awon angels ti si baba lorun. As the angels are worshiping him in heaven. Hallelujah. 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 E je ka je olufin ni otito ati ni ododo. Let us be true worshipers in spirit and in righteousness. Ibi o ba je olufin ni otito to si gba Olorun gbo to si tele ase re. If you are a true worshiper, you believe in him and you are following in his instructions. O ma soro fun o lati binu. It will be difficult for you to quickly get angry. Bi o ti e binu. And even when you are angry, ibinu yen ko le di ale. That you will not allow the sun to set on your anger. O ma soro fun o lati ma ni fe omo enikeji re. It will be difficult for you not to love your neighbor. O ma soro fun o lati ma tele ase Olorun. It will be difficult for you not to follow the instructions of God. Nítorí pé gbogbo ọmọ wọ̀nyí ó máa ń jẹ́ kí ẹ̀sìn yàn kó já sí asán. All these things can contribute to vain worship. Ṣùgbọ́n bí a bá ń ṣe àwọn nǹkan wọ̀nyí gẹ́gẹ́ bí Ọlọ́run ti pa láṣẹ fún wa. But if we are doing all these things as God has instructed us. Èyí ni wípé èrè bẹ níbẹ̀ fún wa. It means that there is a great reward there for us. Ikẹ́ a máa gbẹ jẹ́ káfá lọ sínú ìwé John kan náà. The same book of John. Chapter 9:31. John 9:31. Kí ẹnìkan kó máa ṣí Rome 1:25-29. A tẹ̀síwájú mọ̀. Àwa mọ̀ pé. Kì ń gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Olúwa kì í ẹ bá mi kà dáadáa. Àwa mọ̀ pé. Àwa mọ̀ pé. Ọlọ́run kì í gbọ́ ti ẹlẹ́ṣẹ̀. Yes. Ṣùgbọ́n bí ẹni
bi eni kan ba se olufokansin si olorun ti o ba si se ife re yes o ni gbo tire oh yes lati igba ti aye ti se yes a ko ti gbo pe eni kan la oju eni ti o ti a bi ni afojuri iba se pe okunrin yi ko ti odo olorun wa iba ti se le se ohun ko Hallelujah. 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 Eyi ni wi pe this means bi abati e deshe wi pe Olorun ni bo o darijuwa nitori pe elera asin bo wa deshe that even though we are sinners and we commit sin God will forgive us because we know he knows that we are flesh sugbon bi abatele awon ohun ti o la sile fun wa ni esese but if we follow all his instructions and steps awo ri pe awo jiyan si ese pupo we will see that we will be far away from sin sugbon lai tele ohun ti o la sile fun wa ka si gboran si ase Olorun but without following his instructions step by step ni iṣẹju kan within a split second ati bo sinu ese we are already back into sin ni ese yi in that sin gbogbo wiwa lọrọ ati laaro ati osun ati ale all our parents morning afternoon night ko ni je itawogba will not be acceptable o na ko ni forsura that will not be our portion in the name of Jesus a ko ni si olorun lasu we will not worship God in vain in the name of Jesus hallelujah hallelujah mo ti so ma mu ti esin eko kika eni ma mu wonu re I will bring the lessons of today the first lesson into it a o si pari ohun gbogbo I will finish everything speedily e je ka lo sinu eko ti won ka suwa le ti lemi let us go into the first lesson Isaiah 1 10 to 20 Hallelujah. Any sorrow for me? Emma Bino. Isaiah 1. Yes. Ebere. That is 15 to 20. Just 15 to 20. Nigba ti e na owo yin jade. Emi o pa oju mi mo fun yin. Hallelujah. O yo pa oju mo Oluwa ori pa oju mo re mo fun wa. Bi a ba nawo wa si Olorun Oluwa ori pa oju mo fun wa. God will not hide his face in the name of Jesus. Nitoto. Nigba ti eyin ba gba adura pupo. Bi won ba gba adura pupo, Oluwa le ma gbo nitori pe okan wa ko ba Olorun dogba. Owo yin ku fun esheje. Hallelujah. Hallelujah. Ki se ri to fi obegun eni abi ada. It is not a person that kills with a knife or a machete. Oni owo re ku fun eje. That their hands are full of blood. O ti fi ara re, o ti fi pa eniyan. If you use your tongue to kill. O ti fi iwa, o ti fi ba ye eniyan je. Your attitude to destroy people's lives. O ti fi iwa, o ti fi re elomiran sile. You have used your attitude to bring a lot of people down. Ise ati iwa re o ti le elomiran kuro ni waju Olorun. Your attitude and character has changed a lot of people far away from the house of God. Bro awon kan bayi. These things eje nbe lowo otun. There is blood in such people's hands. E te waju ma. Ewe ki e mo mu buburu ise yin kuro ni waju oju mi. Eje ki ewe ki a mo ka si Olorun lotito ati ni ododo. Let us o gbogbo to ba je ohun buburu. Everything that is evil. Eyi ti ko ba ti Olorun mu. That is not in conformity with God. Eje ka mo kuro. Let us take it away. Dawo duro lati se buburu. Eje ki a dawo duro lati se buburu. Wa lati se rere. Eje ki a se rere. Wa idajo. Hallelujah. Hallelujah. E po lati se rere. Let to do well. Ninu odun yi gege mo se so leyin. In this year as I have said, Oluwa so pe. God said, be about gboran. If we are obedient, bi a ba gboran si ase Olorun, if we obey the statute and commandment of God, ta si tele ilana re, and we follow all his injunctions, a soro fun wa lati se buburu. It will be difficult for us to do evil. Ọkàn wa yóò máa yà sí rere ní ìgbà gbogbo. Our heart will be quick to good all the time. Ẹ tẹ̀síwájú mà. Kọ́ láti ṣe rere, wá ìdájọ́, ran àwọn ẹni tí a ní lára lọ́wọ́. Ran àwọn ẹni tí a ní lára lọ́wọ́. Ṣe ìdájọ́ aláìní bàbá. Ẹ jẹ́ ká ṣe ìdájọ́ àwọn aláìní bàbá. Bẹ ẹjọ́ opó rò. Ẹ jẹ́ ká ro ti opó. Olúwa wí pé. Olúwa wí pé. Wá ní ìsinsìnyí. Kí ẹ sì jẹ́ kí a sọ àsọyépọ̀. Ẹ jẹ́ kí a jùmọ̀ gbìmọ̀pọ̀ láàrin èmi àti ẹ̀yin ní òwúrọ̀ yìí. Let us agree between me and you this morning. Ẹ jẹ́ kí a fi ọkàn sí ohun tí Olorun bá wa sọ ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Let us put our hearts upon what God has said at the beginning of the year. Olúwa sọ fún wa pé the sun is over.
That God said that be Egypt dakeje. Hallelujah. Hallelujah. Ikema ba kwara wa sinu Egypt mira. That for us not to put ourselves in another storm. Eti Olorun ti yo wa kuro. That God has taken us out of. Tasi ma rin ninu re ta ro pe an si Olorun. And we'll be walking in it and thinking that we are worshiping God. Why mo pe arin ni ona ti ko to ti esi si ja si asan. Not knowing that we are walking in the unrighteous way and our worship is in vain. Hallelujah. Hallelujah. Eyi ni iwe isofun agbe e je ki ajumo ko ka wa ka soropo. That is why the scripture is saying that come now let us reason together. Year 2019. That year 2019. Ona woni mo gba si Olorun. In what manner or way did I worship God? Eyi ti ohun ti mo fe o je itewogba. That what I wanted was not acceptable. Ona woni mo gba si Olorun ni odun ti o koja. How did I worship God in the previous year? Iti mi o fe rin ninu re ninu odun yi. I don't want to walk in such way this particular year. Oluwa fe wa to bege. God love us so much. O so fun wa wi pe. He told us. Ibi aba gboro. That if you are obedient. Pe ohun rere ohun gbere gbogbo yo ma wole wa wa. That every good thing will locate us. Ni oruko Jesu. In the name of Jesus. Ohun rere yo wole mi ati wa. Good thing will locate you and I in the name of Jesus. By way, so fun wa ni owuro ye. That the scripture is telling us this morning. Ori e je ka wa ka juma po. Let us come together and reason together. Ka wo ohun ti a ti se asise seyin. And look at all our mistakes and our errors. Eti ko je ki ona wa ko gun niwaju Olorun. That has not allowed our ways to be acceptable before God. Eti ko je ki ire ayo Olorun ko te wa lowo ni akoko. That has not allowed goodness and joy to locate us at the appropriate time. Eti ko je ki ogun aye ko bori emi ati re. That has allowed spiritual battles to overcome one another. Ṣugbọn tori Olorun declare wi pe. But because God has said it's over. Pe o ti tan. Hallelujah. Hallelujah. Loni ogun aye mi ati re o ti tan. That today all your warfare has come to an end. But let us follow the instructions of God. Let us be obedient. In all this, everything will be possible for you and I. And our worship will not be in vain. Bi ese yin ba ri bi ododo. Bi ese mi a je ba ti ri bi ododo. O si fun bi ojo didi. Do fun bi ojo didi. Bi won ba po bi alari. To si po bi alari. O da bi irun agutan. Yes. Bi eyin ba fe ti e si gboran. Bi emi ati re ba fe ti a ba gboran. If you be willing and obedient. Ti a ba gboran ki lo wa so ni pe. Bi eyin ba fe ti e si gboran. Yes. Eyin o je ire ile na. Hallelujah. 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 Gbogbo ilere ati majemo. All the promises and covenants. Eti Olorun se fun wa ninu odun yi. That God has for us this year. Ya ba gboran a fi je ninu re. If we are obedient, we'll be partakers in the name of Jesus. Eti Olorun gboran. That the spirit of obedience. Iti esu a fi ja si asan. That will not make our service or worship. Iti a fi kore ile na. That will make us your harvest in the land. Oluwa yo fi fun wa. That God be given to us. Mo ni Oluwa yo fi fun wa. I said God be given to us. Mo ni Oluwa yo fi fun wa. I said God be given to us. Hallelujah. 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 Ati mu eko ki e kini wonu oro Olorun. We are brought in the first lesson into the word of God for today. Iki ato lo si eko keje je ka so lo sinu we Romans 6 12 13 17 21 23. Awa lo si eko. Nitori na. E ma se je ki ese ki o joba ni inu kikun yin. E ma se je ki ese ko joba ninu kikun wa. Ti ese fi ma ngbo ti ife ku fe re. Eti ese ba ti de ati man tete bo sinu eju. That one sin comes, it is quick to entice us to come into it. Nitori pe a ko fi ara wa si ebi lati sumo Olorun to. We don't put ourselves in spirit to follow God. Lati le dari wa. For it to guide us. E tesiwaju ma. Bẹẹni ki eyin ki o ma se jọwọ awọn ẹya ara yin lọwọ fun ẹsẹ. Hallelujah. Hallelujah. Ki a ma se jọwọ ẹya ara wa lọwọ fun ẹsẹ. Let us not submit the members of our body unto unrighteousness. Ṣùgbọ́n kí ló sọ níbẹ̀ mọ́? Ẹ jọwọ ara yin lọwọ fun Ọlọrun. Ẹ jẹ́ ká jọwọ ara wa lọwọ fun Ọlọrun nínú ọdún yìí. Let us submit ourselves to God this year. Ìkí àwọn ìlérí àti Ọlọrun tó ti bá ṣó lè wá sí ìmúṣẹ. So that all his promises and covenants can come. We wá síwájú Ọlọrun kó má bàa já sí asán. So that our coming before God will not be in vain. Nínú òtútù a wá síwájú Ọlọrun. In cold we come before God. Àtiraka láti ibi iṣẹ́ a wá síwájú Ọlọrun. We strive from our workplaces we come before God. Bẹ́ẹ̀ni èṣù ń wá àwọn ènìyàn tirẹ̀. That the devil is looking for his own people. Hallelujah. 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 Ibi a bá jọwọ́ ara wa láti bọ́ sínú ẹ̀ṣẹ̀. That if we submit ourselves into sin.
Oluwa je ka dara wa lebi. That God do not allow us to condemn ourselves. E tesu ajuma. Bi alaye kuro ninu oku. Yes. Ati awon eya ara yin bi ohun elo ododo fun Olorun. Ki a lo awon ohun alaye. Hallelujah. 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 Elomi le ma fi Olorun ko ma mo Olorun to nsin. That many people worship God yet they don't know that same God they are worshiping. Bawo la se fe ya eya ara wa kuro ni ohun. Aima. That how do we consecrate our bodies from instruments of sin? They'll tell you not to drink anymore. That you are drinking it, you say nobody sees you. That you say you are using it for heartburn or indigestion. You have a wife at home. You have three concubines out there. Hallelujah. Hallelujah. O si so po si Olorun. And you say you are worshiping God. Hallelujah. Hallelujah. Olorun je ke fun aja se. That God do not allow our service to be in vain. Abi awon miran to me pe o yato si ti Olorun to si ma lati ma tele ilana re. Things that you know are contrary to God and you are not meant to be following. Olorun je ke fun aja se. God do not allow our worship to be in vain. Nitori na ni iwe yen fi so fun wa pe. That is why that particular scripture is telling us. E wa je ki parapo. He says, come, let us reason together. Lati ma rin ni ina ese. To not walk in the ways of sin. Lati mo Olorun eti a fe bare ni year 2020. To know the God I want to walk with in this year 2020. Ilero Olorun yo se lori wa. And the covenant of God will be fulfilled in our life. Ibi abati rin ni lateyiwa. That whichever way we might have been walking in the times past. Binu ona eti Olorun ko fe. In ways that were displeasing to God. It was in fire was saying. And has been bringing our life back. O gbaladura loruko Jesus. I pray in the name of Jesus. Oluwa yo yo wa kuro ninu re. That God forcefully will take us out in the name of Jesus. Oluwa yo yo wa kuro ninu re. I said God will take us out in the name of Jesus. E je ka lo sinu eko keji. Let us go into the second lesson. John orikelo. Romans 6. E je ka bere lati that's 15. Yeah, ebe lati 15. Je ki ni ki o wa ki o ma je se. Ife teso wa juma. Je ki ni ki o wa ki o ma je se. Bi ko si akosi labe ofin, bi ko se labe ori ofe, ki a ma ri. Eyin ko mo pe eni ti eyin ba jo wa ara yin lowo fun bi eru lati ma gbo ti re. Hallelujah. Hallelujah. Look at the cross that is there. Don't you know? Whoever you submit your body to, lati ma gbo ti re, it is what you to hake on to such. Ewo eni ti eyin ba gbo ti re le eyin se. Yes. Iba se ti e se. Hmm. Sinu iku. Hallelujah. Abi ti gboro si ododo. Edoma. Bi e ba jo wa ara yin fun ese. If you submit your body for sin, that can bring destruction to a person's life. Hallelujah. Hallelujah. The person is a servant of sin. But if we submit ourselves to God, and we use all our hearts to walk with God, without any iota of doubt, if we call God once, he will answer seven times. I plead, I beg us this morning, my brethren. Let us submit ourselves unto God. In year 2020. In year 2020. So that all his words do not go in vain. Because by the end of 2020. Yama so we pay. Uluwa so we pay, the storm is over. That God has said, pe ijiti dake je. Kilo det mo twa wa ninu ogun. Why am I still in spiritual battle? Uluwa so pe is done. But God has said that it is done. I have not been able to hold on to anything tangible. Hallelujah. Hallelujah. That will not be our portion in the name of Jesus. Therefore, my brethren, male and female, let us walk in the ways of God. Let us follow his statutes. That God will justify us. Open it for Lord. Open it for Lord. Once
upon a time. Emi ati re ti wa ninu ese, a wa ninu aye. You and I we were seen were in the world. A ko mo Olorun dara dara. We did not know God intimately. Ari bo se wu wa. We were doing as he pleased us. Baba Ajara soro kan ni last 2 weeks. The sermon of last week. Or last week. Evangelist Ajara said something. To di pe that he was talking about when he was still in the world, we all know it. See, but now he submitted himself to God. And the glory of God is manifesting. Ni owuro yi, this morning, ibi abali ohun kan ti a ko jowo re fun Olorun ni year 2019. Something we did not surrender unto God in year 2019. Eje ka ronu pe wada. Let us repent. Eje ka ro dada. Let us think deeply. Ya jowo gbogbo re fun Olorun. And submit everything unto God. Ki ogun Olorun le fara. So that the glory of God can manifest. Eyin je olugboran lati okan wa si apere eko ti a fi yin le lowo. E je ki a je olugboran. Fun ase Olorun nipa eko ton fi le wa lowo. Let us be obedient by the authority of God. Ni igba gbogbo ni a nsoro ati so la year 2009 ti sugbon. Every time we hear the word of God, we will speak in the word. Still, tori pe a ko fi ara sile fun Olorun. Because we have not submitted to the authority unto God. A ko ri iwa omo Olorun lara eniyan. Many times we do not see a single evidence of being a child of God in some people. Ninu odun yi. This year, okan ti o fi je ase Olorun. That the heart that will make you to follow the statutes of God, that will make us obedient, for the glory of God to manifest, the Lord will give unto us. Bi a si ti so yin di ominira kuro ninu ese. Oluwa so wa di ominira kuro ninu ese. Eyin di ero ododo. A fi di ero ododo. Emi nsoro bi eniyan nitori ailera ara yin. Emi nsoro iwe fa yan so. Gẹ́gẹ́ bí oníwàásù bí bàbá ṣe ń sọ tó àwọn oníwàásù sọ wọ́n sọ gẹ́gẹ́ bí ènìyàn fún iṣẹ́ ìrìjú tó Ọlọ́run fi rán ènìyàn. That men of God are speaking, all the summoners are speaking as God has given them the grace. Ṣùgbọ́n ẹ jẹ́ ká tẹ̀lé àṣẹ náà. Let us follow whatever advice or admonishing words that Jesus has given. Ẹ jẹ́ ká fi ọdún ya 2000 ká fi dán Ọlọ́run wò. Let us use this year 2020 to test God. Ká wo bóyá àwọn ọ̀rọ̀ tí ó sọ sí wa lára yóò wá sí ìmúṣẹ. That everything that they have spoken, whether they come to fruition or not. Nítorí bí ẹ̀yin ti jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ bí ẹrú fún ìwà èrí àti fún àìṣe fún ẹ̀ṣẹ̀ dé inú ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kí ẹ̀yin kí ó jọ̀wọ́ àwọn ẹ̀yà ara yín lọ́wọ́ nísinsìnyí bí ẹrú fún òdodo sí ìwà mímọ́. Ẹ wo ní ọjọ́ Friday bàbá sọ ọ̀rọ̀ kan. On Friday, our father, the Lord was saying something. Nígbà tó ń sọ̀rọ̀ yẹn mo jókòó nílé mo wá wò pé òtítọ́ lọ̀rọ̀ yìí. When I got home, I started to ponder on it. I said this is true. Wọ́n ní àwa ènìyàn. That we people. Adàbí GPS. We are like GPS. Nítorí pé bó bá sẹ̀ GPS yẹn láti gbé ẹ lọ sí Heathrow Airport. He set your sat nav to take you to Heathrow Airport. Ọ̀nà tó fẹ́ gbà ó ti mọ̀. That it knows the quickest route that it wants to take. Ṣùgbọ́n torí pé ìwọ mọ ọ̀nà mìíràn. But because you know another way. Tó rò pé ó yá jù fún ju GPS yẹn. And you think it's quicker than what the sat nav has indicated. Immediately tó bá ti lè gbé ọkọ rẹ gbàbẹ̀. That once you take your heart there. Ẹ rí pé kìíní ẹ á dàrú. You will see that the GPS will reset. A máa wá ibi tó wà. It will be locating where you have taken. A máa wá ibi tó wà. It will be locating where you've taken. Ó tún wá tún wá reset ara ẹ̀. Before it reroutes you to the right path. Èyí ni pé bí Ọlọ́run bá ní kí a gbọ̀ ọ̀nà báyìí. If God is instructing us to take a particular way. Èyí tí a wá gbọ̀ ọ̀nà mìíràn. And we take a different path. Ìrìn àjò wa ò ní dàbí ọmọ Ísírẹ́lì. That our journey will not be like the Israelites. Mo gbàládúrà wípé ìrìnàjò àwọn dàbí ọmọ Ísírẹ́lì. I pray that our journey will not be like that of the Israelites. Èyí ni pé ẹ jẹ́ ká tẹ̀lé àṣẹ Ọlọ́run. That means let us follow.